Et quoi, là, ça? Mon voisin, ça va, ça. Je suis aussi, ça. On l'a. On m'a parlé, cher, ça. On l'a, bah, God Christ, on m'a parlé. Générateur house, l'élé. Générateur house, l'élé. Il nous est l'élé. Il nous générateur house, l'élé. So, fence. Rants lele ati se gbo ara fence ara le no ati complete gbo ara le ati complete gbo ara le yesa so by God grace will be done tomorrow so gbo ara le papata ati shine. That is shine. Our first lane, no. Both the parapets, everything. Our first. We took up in the security house. Security house, eh? Nikoloku. So we bought our fence by you see, how to shine it, how to shine everything. So be by you, I'm a letter see by. So security house. You know. So how to shine it. So I'm a shine it, Lola. I'm shine a lola. Then anti room, you know, I shine anti room. So I shine anti room. Ola, to the Ibela Kuma Teresi. Ibela Kuma Teresi, Ibela Jama Teresi. To all this top one. Then kini what's it called? We don't shine, we don't shine. What's that shampoo? We buy at the Paris living room today. Wọ́n ṣe ṣàgbogbo ẹ ni wọ́n ṣe ṣàgbogbo ẹ then mo ṣe fídíò fún yín gbà ibi tí wíńdò ẹ wà lélẹ̀ náà wọ́n ṣe ṣàní so gbogbo ibi tó ṣà ẹ àti ibi tí bàbá ṣáwájú ta àti inú wọ́ọ̀zìkọ̀ ibi báyìí náà àti ṣe náà wọ́n ṣe tún gbélé sí ni so wọ́n ṣe tún join block yìí mọ́ bíbá ẹ ni so àti ṣàní wọ́ọ̀zìkọ̀ àti ṣàní everything tẹ́lẹ̀ by God grace ọlá tó di 12. To the 12 lola, we'll be done. Right, sir. Thank you, sir. Thanks so much, sir.